Bible study, the insights, the revelations. Thank you for your ministry you've been using. Thank you for all that contribute in one way or the other to make it materialized, particularly in times like this. Lord, we thank you, we bless you for your presence always, for the Holy Spirit that have been helping. Lord, we glorify you, accept our thanks in Jesus' name. Amen. As we go into your word again today, Father, we pray that you will bless everyone in Jesus' name. Amen. In Jesus' name we pray. Amen. Another Bible study sponsored by the Gospel Church of the Living God. And we believe strongly that you have been blessed. And thank you for your yearning for another one like this. And it is up again. And the minister of God has been using all along remains Pastor P.P. Oweye. So we believe strongly that as you listen to the choir rendition before the man of God comes out to deliver the message, the Lord will bless you abundantly in Jesus' name.
you. Àwa ló mọ̀ pé wọ́n wà láàyè síbẹ̀. We know that you are alive still. Pé òṣìṣẹ́ Ọlọ́run òkú. That you are not God or you are not a Òṣìṣẹ́ dead Ọlọ́run God. bá tó ń lọ sẹ́rìn You àjò are tó ń not ṣe dead àjò that lọ́wọ́. makes travel. Ètò ayébáyé rẹ̀ ò yí padà And your rárá. eternal plan and purpose can never be altered. Yẹn ló mọ́kàn wọn balẹ̀ tẹ́nu wọn á fi ń dùn. That has given us confidence and we are happy and glad. Ibikíbi táwọn ọmọ rẹ bá ti tún gbọ́ wa lákòókò yìí. Anywhere your children are listening to Ṣáná sí you wọn now, lọ́kàn. God will have mercy on Ṣáná them. sí wọn lẹ́mìí. Amen. Ignite them Sọ wọ́n di akọni. and Amen. equip Torí them. wàá kó wa jáde lọ́nà tó máa lágbára àwọn akọni ló dẹ̀ máa lò. Because you are going to display your trade fair and you will use variant people. Ó ṣe tó jẹ́ wípé ọ̀tá gan á mọ̀ We do dáadáa. it in such a way that the enemy Torí àṣẹ ti will jáde be pé àwa ló máa hold orí us ọ̀tá la máa hands gbà down. kọjá. Because we going to cleave even the Níjọ́ gates tí of the Jésù enemy. ti gba ìṣẹ́gun fún wa. From the day that Jesus obtained Tó ti the yí ẹ̀yìn victory ọ̀tá padà. and he turned the Kò lè enemy rọ́wọ́ mú lórí backward, ìjọ rẹ rárá. so he can no more succeed concerning your church. Alágbára kì wá láyà. Lord, give us confidence. Ró wa ní agbára. Amen. Reinforce us. Fi ọ̀rọ̀ rẹ gbé wa ró. Uphold us by your Ní word. orúkọ Jésù mo gbàdúrà. In Jesus Christ. Ó ń tẹ̀síwájú. The Olivet Discourse Àkòrí continues. tí agbẹnulé ní ìjẹ́jọ́ apá kejì ẹ̀ là ń lò lénìí. That Jẹ́ we- kí bébọ̀ Olúwa kó bá ọ bí ọmọ ọ̀dọ̀ rere kì í ṣe bí ọmọ ọ̀dọ̀ búburú. The second part of let his coming find you a good servant and not an evil one. Jẹ́ kí Continues. bébọ̀ Olúwa Let the coming kó of the bá ọ Lord ní ọmọ ọ̀dọ̀ rere. find you Kì í ṣe a ọmọ good ọ̀dọ̀ servant búburú. and not an evil one. Apá mẹ́ta ni. It Apá has three kẹta parts. kù ó di ọ̀sẹ̀ tó ń bọ̀. The third part will be Ọmọ ọ̀dọ̀ rere la next fẹ́ gbé week yẹ̀wò by lónìí. the grace of God. Ọ̀sẹ̀ What tó we ń bọ̀ á sọ̀rọ̀ examine lórí ọmọ ọ̀dọ̀ the búburú. faithful and wise servant. Mátíù orí kẹrìnlélógún là ń lò. In Matthew chapter 24, À ń gbé láti ẹsẹ̀ ẹ jẹ́ kí n gbé lọ́nà tó fẹ́ máa rọ̀ wá lọ́rùn. Ẹ gbé láti ẹsẹ̀ 45. Ẹ jẹ́ ká kà nǹkan tá à from ń kà. verse 45. Servants, whom his master has put in charge of his household, to give to the others the food and supplies at the proper time. Ta ní ṣe olóòótọ́ àti ọlọ́gbọ́n ọmọ ọ̀dọ̀, ẹni tí olúwa rẹ̀ fi ṣe olórí ilé rẹ̀ láti fi oúnjẹ fún wọn ní àkókò wọn. Blessed, happy, fortunate, and to be envied is that servant whom, when his master comes, he will find so doing. 47 ní kẹ́ ti ṣíwọ́ ká fi Alábùkún yòókù fún ilé ọmọ lẹ́dọ̀jọ́ ọ̀dọ̀ mi. náà. Nígbà tí olúwa rẹ̀ bá dé, ẹni tí yóò bá kí ó máa ṣe bẹ́ẹ̀. I solemnly declare to you, he will set him over all his possessions. Ohun tí ó ní. Àkọlé bí ìfáàrà wa. Our introduction. Bébọ̀ Olúwa yóò jẹ́ ayọ̀ tàbí ọjọ́ ìtura fún àwọn tó bá múra lẹ̀. The coming of the Lord will be very happy and comfortable to those who are ready. Yóò jẹ́ ìpayà tàbí ọjọ́ ẹ̀rù lẹ̀. But dismal and dreadful to those who are not. Ipò tí ọmọ ọ̀dọ̀ rere àti ọmọ ọ̀dọ̀ búburú a fi ṣe àkàjúwe bó ṣe máa rí nígbà tí wọ́n bá máa dé. And this is represented by the different state of good and bad servants when he shall come. Nígbà táwọn wá máa ṣèṣirò bọ́n ṣe rìnrìn àjò wọn láyé. When their Lord comes to reckon with them. Ó ṣeé ṣe kó dára fún wa tàbí kó burú fún wa ní ayérayé. Kó dára fún wa tàbí kó burú fún wa. Ìkànnù méjì ni. It is likely to be well or ill with us to eternity. Ìyẹn wá ohun tó máa mú yẹn bóyá ó máa dára ni o tàbí kó burú ni ohun tó máa mú jáde ni pé bí a ṣe múra sílẹ̀ tàbí a kò múra sílẹ̀. And that will be determined according to as we are found ready or unready. Arákùnrin Màtíwẹ́rì ló sọ àsọlé yẹn pé àdúrà mi ni pé lórúkọ Jésù kò ní burú fún wa o. This brief introduction was written by Matthew Henley. I pray that it shall be well with us.
kó má bàa burú fún wa. For it not to be ill or evil for us. Àṣeníkà wọ ẹ̀kọ́ Jésù olùgbàlà yìí. That's why we want to look at this Christ teaching. Lẹ́ẹ̀kan sí àwọ̀ Matthew 24, 45, 45, 46. Kàmú díẹ̀ 45. Go back to Matthew 24. Tani ṣe olóòótọ́ Bẹ́ẹ̀ni. àti ọlọ́gbọ́n ọmọ ọ̀dọ̀. Bẹ́ẹ̀ni. Ẹni tí olúwa rẹ̀ fi ṣe olórí ilé rẹ̀ láti fi oúnjẹ wọn fún wọn lé àkókò. Who then is the faithful, thoughtful, and wise servant whom his master has put in charge of his household to give to the others the food and supplies at the proper time? Ẹ jẹ́ ká ọ̀rọ̀ àdúró síbẹ̀ yẹn. Ká mú àwọn kókó kékèké lábẹ́ ẹ̀kọ́ lè yá wa. Let's take some points there. Ọmọ ọ̀dọ̀ rere. The good servant. Olóòótọ́ ọmọ ọ̀dọ̀ rere. The good and faithful servant. A ti sọ ìfáàrà díẹ̀ níbẹ̀ níjẹ̀jọ́. We've given brief introduction Bàbá wa Paul last nú week. Kọ́ríńtì kínní orí ìkẹrin ẹsẹ̀ ìkejì ó là ń béèrè lọ́wọ́ ìríjú kólúwa rẹ̀ kó jẹ́ olóòótọ́. It is requested of the steward to be faithful. So ẹni bá máa ìbá ṣe nípa ti ara ìbá ṣe nípa ti ẹ̀mí ẹni tá a bá ti fi ṣe alákòóso lórí nǹkan alábòjútó níbì kan à ń béèrè lọ́wọ́ rẹ̀ kó jẹ́ olóòótọ́ fún ẹni tó rán níṣẹ́. Or physically, you are expected whenever you are appointed to oversee something to be faithful. Nú Hébérù orí kẹta ẹsẹ̀ kejì wọ́n ní Mósè jẹ́ olóòótọ́ nínú ilé rẹ̀. In Hebrew chapter 3 verse 2, the Bible says Ẹ tẹ̀ jẹ́ ká sáré kà yẹn. Moses was Hébérù faithful orí kẹta in all ẹsẹ̀ his kejì. house. Yet, nítorí náà, Jesus has been considered worthy of much greater honor and glory than Moses, just as the builder of our house. Mósè bá jẹ́ olóòótọ́. If Moses was faithful, Wọ́n ní Jésù jẹ́ olóòótọ́ jù yẹn lọ ilé ẹni tí àwa ń ṣe. that which means Jesus is far more better faithful than Moses, whose house we are. Timothy kìíní orí kìíní ẹsẹ̀ kejìlá. Timothy kìíní orí kìíní ẹsẹ̀ kejìlá. A ò ní làágùn jùnà tó bú wa láàmú pé kéèyàn jẹ́ olóòótọ́ ṣùgbọ́n a rí i pé gbogbo nǹkan tán ní kí Mósè ṣe pátá ló ṣe. Remember, Moses stick to the word of God. He obeyed the direction of God Nígbà tí completely. Jésù náà wáyé. When Jesus came to the Gbogbo world, tọ́lọ́run ní kó wá ṣe ló ṣe pátá. all that was expected of him from God was done. Kódà ó ń lo léde bí bàbá ṣe rán mi. He Bí bàbá continually ṣe rán mi. say, as the Father has sent me, Ìgbà as míì the tó Father bá has mú sent me. nǹkan míì ṣe tán wá ní kí ìwé mímọ́ kí ó lè ṣẹ. Some other Bí time, àtẹ̀kọ́ báyìí. he will now have to make reference to the Bible so that the Bible might be fulfilled, which was said so in so place. Ìgbà tó máa parí ìrìn àjò gẹ́gẹ́ bí olórí àlùfáà tó bọ́ sínú Jòhánù orí ìkẹtàdínlógún. When he was to finish Ẹ ti ẹ jẹ́ ká the Bible, ẹ jẹ́ ká gbọ́ his èdè journey, díẹ̀ ń bẹ ká mọ̀ pé olóòótọ́ ni In John. Jésù olùgbàlà sọ́lọ́run orí 17 ẹ jẹ́ ká kà látẹsẹ̀ ìkíní. Nǹkan wọ̀nyí ni Jésù sọ. Yes. Ó sì gbé ojú rẹ̀ sókè ọ̀run. Bẹ́ẹ̀ni. Ó sì wí pé, Bàbá, wákàtí náà dé. Yìn ọmọ rẹ lógo, kí ọmọ rẹ kí ó lè yìn ọ́ lógo pẹ̀lú. When Jesus had spoken these things, he lifted up his eyes to heaven and said, Father, the hour has come. Glorify and exalt and honor and magnify your Son, so that your Son may glorify and extol and honor and magnify Ibi tí mo lọ lẹ fẹ́ nìyẹn kà síwájú. Gẹ́gẹ́ bí ìwọ ti fún lé àṣẹ lórí ènìyàn gbogbo. Bẹ́ẹ̀ni. Kí ó lè fi ìyà nípẹ̀kún fún gbogbo àwọn tí ó fi fún un. Bẹ́ẹ̀ni. Just as you have granted him power and authority over all flesh, all humankind. Now glorify him, so that he may give eternal life to all whom you have given him. Ìyà nípẹ̀kún náà sì lè yí kí wọn kí ó lè mọ̀ ọ́, ìwọ nìkan, Ọlọ́run òtítọ́, àti Jésù Kristi ẹni tí ìwọ rán. And this is eternal life. It means to know, to perceive, recognize, become acquainted with, and understand you, the only true and real God. Ẹ kà díẹ̀. And likewise to know him. Èmi ti yìn ọ́ lógo dé ayé. Èmi ti parí iṣẹ́ tí ìwọ fi fún mi láti ṣe. Èmi yìn ọ́ lógo. Yes. Mo yìn ọ́. Yes. I have glorified you down here on the earth by completing the work that you gave me to do. Kà díẹ̀ sí kí n mọ́ kàn Jẹ́ nísinsìnyí bàbá, ṣe mí lógo pẹ̀lú ara rẹ, ògo tí mo ti ní pẹ̀lú rẹ lé ayé. Bí ọ̀rọ̀ wa ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Bọ́dọ̀ wa ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Mo ti parí
nǹkan tó ní kí n wá ṣe láyé mo ti ṣe. I've completed your program for my allotted to me. I've glorified you in the world. ṣe tí mo tẹ́ bá tiẹ̀ ká síwájú ó ní mo fi ọ̀rọ̀ rẹ lé àwọn wọ̀nyí lọ́wọ́. I've handed over your word. I've given your word to these people. nǹkan tó ní kí n fi fún ọ mo ti fi lé wọn lọ́wọ́. What you ordered me to give to them has been done. now mo ń padà wá sọ́dọ̀ rẹ. I'm coming back to you. ipò tó fi mí sí ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. The position I occupied before the foundation of the world. wá dá mi padà síbẹ̀. Restore me there. ẹ rí i pé ṣe ló bọ́ ògo rẹ̀ sílẹ̀ tó mú àwòrán ṣe. You know he left his glory there and put on the servanthood garment. ẹ̀ka tí Jésù ń fi garment. lélẹ̀ níbí tó fẹ́ ká mọ̀ ni pé àwa náà a gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sẹ́ni tó rán wa níṣẹ́. Jesus establishes the fact that we also as Christians must be faithful to him kí a lè who bá has wa sent padà us. sí ètò tọ́lọ́run náà ṣe fún wa ṣáájú ìpilẹ̀ṣẹ̀ So ayé. that God might bring us back to his glorious ẹ rí i eternal pé program kò kú ohun before the kan foundation of kò the kú earth. ohun kan tí Jésù ń múṣẹ nínú ìwé mímọ́. There was nothing left that Jesus didn't fulfill Wọ́n ní nígbà according tó to rí the pé volume of the book. wọn ò kú kẹ́nẹ́ kan tán ò ṣe ó lóun gbẹ̀ngbẹ̀mí. When it remains one thing that has not been fulfilled, he said he was wọ́n dẹ̀ thirsty. ló pé nǹkan kúrò wọ́n ní kó And they gbẹ̀mí. mix up vinegar and tó gave parí it to ẹ̀ him. ó ló parí. And after that, he said, it is gbogbo bó finished. ṣe jíǹde kúrò ní òkú ó mú ìwé mímọ́ ṣẹ. Even his resurrection continually fulfills the ìpadàbọ̀ Bible. rẹ̀ báyìí tí à ń wò yìí àkọọ́lẹ̀ ló máa múṣẹ. His coming again will ìyẹn also mo fi ní fulfill kí the ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ má Bible. jẹ́ kọ́kàn yín dàrú. That's why I said that you kò children of sí God gbogbo should bó not ṣe be máa wáyé troubled. ó ti sọ látọ̀dọ̀ Mósè wòlíì àkọ́kọ́. All the activities of Jesus had been established in Moses, the first gbogbo prophet. wòlíì ló dẹ̀ sọ̀rọ̀ nípa rẹ̀ And all the pátápátá. prophets has reflected him one way or eléyìí the tó wá ń other. rò pé bóyá a lè gbàgbé The one that probably we might attempt to forget, kí a lè mọ̀ ní èdè òde òní. or that we might modernize into a ó low wá modern gbé Jòhánù language. lọ sẹ́lẹ̀kùtù Pátìmò. Yeah, then he took John to the island of nínú Patmos. wàhálà ó wá ní kó jókòó. In trouble, mú kálámù he rẹ̀ told máa him kọ to take his pen ìrìn and àjò write. mi rèé bí mo ṣe máa rìn ìrìn àjò These rèé. are my journey. ẹ máa nígbà tó máa parí ẹ̀ ẹni bá jẹ́ olóòótọ́ kó máa ṣòótọ́ níṣó. And when he was to finish kó it, máa he ṣòótọ́ said, níṣó. anyone that is faithful, let him kankan. continue. Èmi ń bọ̀ And he that is kankan. unfaithful, let Èmi him ń bọ̀ continue. kankan. For I come quickly. so à ń bèrè lọ́wọ́ wa We are being asked. òun ló rán wa níṣẹ́. He sent us. bó tilẹ̀ jẹ́ pé nínú ayé níbi àfojúrí. Although here physically we don't see him. bẹ̀t ó ti yan àwọn alákòóso kan lé wa But lórí. he has appointed some àwọn stewards, alákòóso yẹn gbọ́dọ̀ overseers. jẹ́ olóòótọ́ sí. Those overseers must be faithful to àwa him. náà ta wà lábẹ́ alákòóso a gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sí àwọn tí à ń ṣe And those of us àkóso lé under wa lórí. overseers must also be gbogbo wa faithful to the gbọ́dọ̀ jẹ́ overseers. olóòótọ́ sí bíbélì tí And í all ṣe of us ọ̀rọ̀ rẹ̀. must be faithful to the Bible. a gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sí ètò ìgbàlà We ètò must be ìràpadà. faithful to the way of torí salvation. orí ẹ̀ la ṣe máa dé wa ládé. Because upon that we shall be crowned. kí ni mo fẹ́ mú jáde kó lè yé wa What tá a bá am sọ I fún ẹjẹ́ drawing olóòótọ́. out? ẹ máa gbọ́ èdè tá a wò ń bẹ̀ yẹn ó ní nínú nǹkan tá a bá fi lé wa lọ́wọ́ tá a bá fi lé wa lọ́wọ́. Anything that is committed into our hands. kí n má làágùn jìnnà láti má lọ sọ́dọ̀ Ísírẹ́lì àfún ọ ní oracles of the word of God bẹ́ẹ̀ jẹ́jẹ́ kí n mú lọ́dọ̀ wa kó ní ẹsẹ̀ kọkànlá. 1 Timothy chapter 1, tá a fi lé wa lọ́wọ́ verse 11. a gbọ́dọ̀ jẹ́ olóòótọ́. What is that thing that has been Ìríjú. committed into our yes hands? bíbélì Gẹ́gẹ́ bí ìrere yes tí ògo Ọlọ́run yes olùbùkún yes. tí a fi sí ìtọ́jú mi. As I laid down by the glorious gospel of the blessed God, with which I have been Paul nìyẹn entrusted. ó ní ìrere Ọlọ́run a fi sí ìtọ́jú òun a fi lé òun lọ́wọ́ a ní kó ń tọ́jú ẹ̀. That the glorious gospel devoid of shame has been committed to him to take care of. ẹ rí i pé ńgbà tó máa parí ìrìn àjò ẹ̀ náà ó ní mo pa ìgbàgbọ́ mọ́ o. If he finishes his Mo race, parí he eré said, ìje I kept mi o." faith, I finished my race. nǹkan tá a fi lé mi lọ́wọ́ mo ṣe é o. What was committed into my hands, I've done. Ọlọ́run ẹ̀mí máa ràn wá lọ́wọ́ The Lord will help us láti pa nǹkan tó ń bá fi lé wa lọ́wọ́ to mọ́. keep those torí things orí ẹ̀ committed náà to máa our béèrè. life. Because questions will come on them. ẹ jẹ́ kí n lọ sí Gàlátíà orí kejì ẹsẹ̀ ìkeje. Let's go ẹ rí to níbẹ̀. Galatians chapter 2 verse 7. ó ní nígbà tí wọ́n rí orí ọ̀fẹ́ tó wà nínú mi. When the almighty grace in him was perceived by wọ́n ní the kí n máa lọ apostles. sí ọ̀dọ̀ àwọn. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, yes. nígbà tí wọ́n rí pé a ti fi ìrere ti àwọn aláìkọlà lé mi Ẹgbẹ́ lọ́wọ́. yẹn, a rí àwọn àpótẹ́ẹ̀lì rí i pé kíní la fi lé Paul lọ́wọ́ ìrere àwọn aláìkọlà. The other apostles perceived that definitely
the gospel to the uncircumcised, to the Gentiles, we are committed to Paul's hand. ẹ̀bùn ènìyàn máa jáde ntọ́lọ́run bá fi lé wa lọ́wọ́ máa jáde nínú ayé wa. Of course, the gift of God will bring mo ló us fi to jẹ́ pé àwa life. ìjọ ò gbọ́dọ̀ dí ọmọkọ́mọ lọ́wọ́. That's why we, Church of God, should not ntọ́lọ́run hinder fẹ́ kẹ́nìkan anybody. kan ṣe àtẹnu ayé ẹ̀ jáde adẹ̀ gbọ́dọ̀ gbà láàyè kó ṣe. Because the gift of a man maketh room for him. He tó will bá ti ń jáde nínú manifest. ayé ẹ̀ ká fi lé lọ́wọ́ ká jẹ́ kó kárí The gift will manifest rẹ̀. wọ́n ní and wọ́n will rí i hand pé it over to ìrere him. àwọn aláìkọlà la fi lé mi lọ́wọ́. They discovered that the gospel fit for the non-Jews were committed to adẹ̀ ni Paul's pé hand. tí onílà la fún Pétérù. And why that of the Jews were committed to the wọ́n wá hand fún of mi ní Peter? ọwọ́ ìdàpọ̀ mímọ́ wọ́n fún mi ní àṣẹ pé máa lọ sọ́dọ̀ àwọn aláìkọlà Pétérù máa bá wọn onílà lọ. In other words, they agree with me and they permitted me to go to the Gentile ẹ rí i nations. pé throughout a ní mo gbé oyè mi ga I'm the apostle of the I Gentiles. magnify my office because ẹ I dẹ̀ rí am pé the tí ò apostle bá of the sí tiẹ̀ Gentiles. gbogbo àwa tó jókòó yìí ló máa nù láyé. If it were not Paul, the Gentiles wouldn't have attained the level of kódà glory ju today. ìbá di ẹrù lé wa lórí tá ò ní rí gbàlà. Because the Jews believers would have returned us to Pétérù Judaism. gangan number one tí ò ní jẹ́ ká rí gbàlà lọ lọ́n kọ́kọ́ lọ kélé lórí òun ló máa kó bá wa. Peter that would have championed Judaism to the Gentiles, God went straight to him and ṣé convinced ní him. Pétérù lanu báyìí tó mi wòran kan tó máa ṣe bírí kọmitímìtì pé àwọn wọ̀nyí gba ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí àwa ta ló máa dá wọn dúró ká má ṣèrìbọmi fún wọn. Peter, ìyẹn ni pé naturally ọ̀nba dá Kọ̀nẹ́líù dúró wọn ò ní ṣèrìbọmi fún wọn á ní kó wá kọlà kó di aláwọ̀ ṣe ṣú. if it were left for the Jews believer Peter, Cornelius and his family wouldn't have been baptized, but God overtook them and convinced them beyond reasonable àwọn èdè tó doubt. ń jáde lẹ́nu Jacob ní Acts 21 àwọn èdè tó tí àwa kèfèrí bá ń gbọ́ márùn yàn nínú. In Acts chapter 21, if you Only- listen to the sermon of or exhortation of àwọn kan wà James, níbí o Paul he said that there are some people táwọn here náà ti gba Jésù that they've bọ̀ accepted the ẹ Lord máa wo Jesus contradictions tí wọ́n tó ní ìtara and they are still zealous of the law of Moses. wọ́n tó ní ìtara They are still zealous of the law of nítorí Moses. náà Paul wá fárí ẹ̀ kí wọ́n náà kán mọ̀ pé òun rìn déédéé gẹ́gẹ́ bí òfin tí ó yẹ kí kìrìsìtẹ́nì tó rìn déédéé gẹ́gẹ́ bí òfin. Then they ordered Paul to shave his head so that people will discover that he is consistent with the law. so That, that àwọn yẹn ò ní does rí a Christian kankan ought to ní sí still be consistent with the law? so bí ò bá ṣe arákùnrin Paul yìí If it were not Paul at the apostle tó jẹ́ pé Ọlọ́run rán sí wa that God ó specifically dẹ̀ sent jókòó to ti the ṣe Gentiles, ìránṣẹ́ rẹ̀ and he stood ó by jẹ́ the olóòótọ́ ministry, he ó was ṣe to faithful, the last. and he did it to the end. ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ níbẹ̀ mi máa ràn wá Let lọ́wọ́ us learn from there. The Holy o Spirit bùlẹ̀ mi will máa help ràn wá us. lọ́wọ́ The Holy Spirit will o help bùlẹ̀ us. mi máa ràn wá lọ́wọ́ The Holy Spirit will help us. Kọ́ríńtì kejì 2 Corinthians orí ìkarùn-ún chapter 5, ẹsẹ̀ kọkàndínlógún verse 19. ìyẹn wá jẹ́ general calling fún gbogbo àwa oníhìnrere. Èyí ni And that Yes. one is for all the Ọlọ́run wà nínú Christians. Kristi. Ọlọ́run wà nínú Kristi Ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara ó ń rẹ̀. bá aráyé làjà sí ọ̀dọ̀ ara rẹ̀. Kò sì ka ìrékọjá wọn sí wọn lọ́rùn. Ẹ̀hẹ́n. Wọ́n sì ti fi ọ̀rọ̀ ìlàjà lé wa Sọ lọ́wọ́. ìbú ẹ̀. It was God personally present in Christ, reconciling and restoring the world to favor with himself, not counting up and holding against men their trespasses, but cancelling them and committing to us the message of reconciliation of the restoration to Iṣẹ́ tí wọ́n fi favor. lé wa lọ́wọ́ ni bí a ṣe máa mú yàn dọ́dọ̀ Jésù kán pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ tó bá ti dọ́dọ̀ Jésù Jésù á pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ ẹnìyàn á bá Ọlọ́run dọ́rẹ̀ẹ́. So iṣẹ́ ìránṣẹ́ bí èèyàn ṣe máa débi tán tẹ máa pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ ni wọ́n fi lé wa lọ́wọ́ wọn ní ká lọ gbẹ̀ṣẹ̀ léni lórí wọn ní ká dákún ẹ̀ṣẹ̀ o. The ministry committed into our hands is the ministry of reconciliation. That is leading people to where their sins will be remitted. Thank You you. are not to multiply or burden them again. A ò ní ká lọ ru ẹ̀ṣẹ̀ wọn sókè. We are not going there to Gbogbo revise aráyé pátá ló their jẹ́ sins. lẹ́ṣẹ̀. Every human being Ṣùgbọ́n ẹ mú is wọn a wá sinner. tán bá ti dọ́dọ̀ Bring Jésù. them when they come to Jesus. Jésù á pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Jesus, with his blood, Kò will ní ka remit ẹyọ kan their sins. ìrékọjá kan kò ní kà sí He wọn won't lọ́rùn. remember their sins So again. iṣẹ́ ìránṣẹ́ yẹn la fi lé wa That's the lọ́wọ́. ministry committed into our hands. A gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sí o. We must be faithful to it. Nǹkan tán fi lé wa lọ́wọ́ tán ni ká lọ ṣe That is nìyẹn what o. we are ordered to do. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́ The o. Holy Spirit will help Bọ́lá us. mi máa ràn wá lọ́wọ́ The o. Holy Spirit will help us. Alàgbà yìí ń bá Timothy sọ̀rọ̀ àwọn èdè tó jọra ló lò fún níbi méjì
ẹ wo Timothy Okene orí kẹfà ẹsẹ̀ 20. 1 Timothy chapter 6 torí nǹkan tí verse Paul 20. gbà yẹn ó fi lé Timothy lọ́wọ́. Timothy. Yes. Sọ ohun nì tí a fi sí ìtọ́jú rẹ, yà kúrò nínú ọ̀rọ̀ asán Kẹ́rì bẹ́yẹn. àti ìjiyàn. Ṣọ́lé méjì nǹkan tá a ní kó o ṣọ́ ni kó o ṣọ́ ohun tá a fi lé ọ lọ́wọ́. O Timothy, Yes. guard and keep the deposit entrusted to you. Ìyẹn lágbára lọ́pọ̀lọpọ̀. Turn away. Ògbéde yẹn the deposit. Ọlọ́run ti gbé kí mi yá èdè ọmọ mi lò. Ó gbé àdó kan sínú wa. Ó gbé àdó ńlá kan sínú wa. Ṣọ́. Má tẹ̀lé ọ̀rọ̀ yẹ̀yẹ́ ọ̀rọ̀ asán. Má tẹ̀lé ìlànà òfin. Má tẹ̀lé gbogbo ohun táyé ń sọ nígboro. Àti gbé kẹ́nẹ́ kan sí ọ nínú. Ṣọ́. Guard, protect, and preserve that wonderful thing that God has committed into your care. Torí orí ẹ̀ la máa jábọ̀ f'Olúwa nígbà tó bá dé. Because you are going to be rewarded based on that. You are going to give the account of your stewardship there. Ó wá bá Timothy àti àwa náà sọ̀rọ̀ pé ẹ̀yin náà o àti fún yín o ẹ má jẹ́ ó bàjẹ́ lọ́wọ́ yín o ẹ rí pé ẹ fi lé àwọn olóòótọ́ ènìyàn ní ọwọ́. He spoke to Timothy, and by extension, we that are us here, that we should also try to commit the same ministry to the faithful Ẹni tó bá people. bàjẹ́ lọ́wọ́ ẹ̀ kò lè fi lé ọmọ lọ́wọ́ tó bá ti sọ de rádaràda. If it gets spoiled in your hand, you will not be able to The transmit important it. thing is to You can't get transmit it. the gospel. We are Gentiles. The gospel of the Gentiles ni wọ́n fún wa. Ìrere kèfèrí la fún wa. Ẹni bá yà sí ti Júù rọrùn. Júù lè rí gbàdà pẹ̀lú òfin. Kò kàn wá. Kò ní kankan ṣe pẹ̀lú wa. Ọlọ́run mọ̀ bóun ṣe fẹ́ gba Júù là. Àwọn ló lòfin. Àwọn ló ní bàbá. Àwọn ló ní gbogbo ẹ̀. Kò kàn wá. Ìrere kèfèrí ni Paul fi lé wa ní. The gospel of the Gentiles have been committed into our hands, and no Gentile believer should divert to Judaism or the ministry of the Jew circumcision. So ẹ lè máa argue ó bá Bíbélì mu kò kàn wá. Eléyìí tó kàn wá ni wọ́n fi lé wa lọ́wọ́. Ìyẹn náà ní ká tún fi lé àwọn olóòótọ́ èèyàn ní. The one that concerns us have been committed into our hands, and we must translate it to the Mo faithful sọ ìrere náà dé people. mímọ̀ fún yín. I made the gospel known to you. Bí a ti kan Jésù mọ́ àgbélébù. How Jesus was Ó crucified. kú a sì òkú He rẹ̀. died, he was Ó buried, jíǹde gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti. he rose according to Àti the pé ó scriptures. jíǹde gẹ́gẹ́ bí ìwé mímọ́ And ti. that he rose according to Ó lọ the jókòó sórí scriptures. ìtẹ́ He lókè. went to sit by the throne Bí on ẹni tó high. bá ti gbàgbọ́ tó mọ̀ túmọ̀ nǹkan wọ̀nyí That- kó máa bọ̀ yálà á pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ That á it- fún ní ìyà ẹni pẹ̀lú. Anyone that identifies himself with all this, whose sin will be remitted. Jẹ́ kẹ́rì bí mo ṣe ṣẹ́gun ikú. As I overcome Jẹ́ death, kẹ́rì bí mo ṣe yọwọ́ ọ̀tá lọ́rọ̀ as I ènìyàn. remove the hands of the devil in the hand of man, as I open the Jẹ́ heaven kẹ́rì door, pé ọ̀dọ̀ Ọlọ́run ilẹ̀kùn ọ̀run ò dí mọ́ ènìyàn mọ́. as Mo fi lé the yín heaven's lọ́wọ́. gate has been opened through me, Jẹ́ kán rí. let them Lànà tí see. mo gbà. Jẹ́ kẹ́rì bí tí mo fi ọ̀tá sí. Let them see Gbogbo where eléyìí tó ń the dábẹ̀rù status of the enemy tí à ń is gbé now. ìṣù gajọ lọ́rùn yìí, àwọn ò fi rán wa o, wọn ò fi rán wa o. The gospel of mystifying the devil, Oh, exalting Fẹ́ràn the devil, is not committed Oh, into Fẹ́ràn our wa. hands. Wọn ò fi rán wa. Ẹ máa ràn wá lọ́wọ́ o. The Holy Spirit will help us. Tóun tán fi lé wa lọ́wọ́ ni. This is what is committed into our Lábẹ́ ẹ̀ hands. oríṣiríṣi iṣẹ́ ìránṣẹ́ á máa jáde. Under it, several Gbogbo ministrations iṣẹ́ will be ìránṣẹ́ tó ń jáde manifested. yẹn ẹyọ kìnnì kan tó máa roko mọ́ rèé. All, ẹ̀kọrin, all the a máa roko ministries mẹ́kọ̀ọ́. hang on these. Bẹ́ẹ̀ on this jólùkọ́ word. ni aroko mẹ́kọ̀ọ́. Whether you are a Bí ẹ̀ ń sọ teacher, tẹ́lẹ̀ aroko you, mọ́ ètò ìgbàlá it yìí. will hang on Gbogbo orí salvation. ọ̀fẹ́ tẹ́ ẹ bá ní pátápátá. Every grace given Nǹkan to tó us, máa roko mọ́ rèé. we Nǹkan tó ń fi lé focus wa lọ́wọ́ on- yìí. Nǹkan tó ń fi lé wa on lọ́wọ́ the gospel. kò gbọ́dọ̀ yà kú òun rẹ̀. We Ẹ shouldn't má die. yà kú òun rẹ̀. we shouldn't deviate from the Torí orí ẹ̀ na máa dá wa lérè sí. because our still worship and reward will be from there. Shout hallelujah. Olóòótọ́ ìríjú la ń sọ̀rọ̀ rẹ̀ yẹn o. We are talking about the faithful servant, Ẹ the o. steward. Ipò tá a dẹ̀ fi wá sí bí ìríjú a ní ọ́fíìsì. Àwọn ojúṣe kan wà lórí ọ́fíìsì yẹn tá a gbọ́dọ̀ ṣe. We have ministerial responsibility.
fún àpẹẹrẹ official bí responsibility. alábòjútó For bí instance, alábòjútó like overseer and overseer. ojúṣe alábòjútó wà àfilè lọ́wọ́ ojúṣe rẹ̀ ní ipò yẹn ipò tá a fi sí yẹn ó gbọ́dọ̀ bójútó nǹkan tán ní kó bójútó. Any overseer must carefully take care of that very ẹ post. jẹ́ kí n fi àpẹẹrẹ ṣe mọ̀ pé èdè tán lò ní pé kó lè máa fún wọn ní oúnjẹ wọn ní àkókò. You know, he was to feed them timely. nínú kí n má làágùn jìnnà ó dà jẹ́ kí n kọ́kọ́ ka Psalm 78 70 to 72. ó sì yan dáfídì ìránṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ni. ó sì mú un kúrò láti inú agbo àgùntàn wá ẹ̀hẹ́n, láti máa tọ́ àwọn àgùntàn lẹ́yìn ẹ̀hẹ́n. tí ó tóbi fún oyún ó mú un láti máa bọ́ jákọ́bù ènìyàn rẹ̀ ó mú níbi tó ti mi darí àgùntàn ta ló ní kó wá bọ́ jákọ́bù ó ní ènìyàn kó wá rẹ̀ bọ́ Jákọ́bù ènìyàn rẹ̀ àti ísírẹ́lì ilẹ̀ ìní rẹ̀ Ísírẹ́lì ilẹ̀ ìní rẹ̀ Ibi bẹ́ẹ̀ tó ni ó ti- bọ́ wọn gẹ́gẹ́ bí ìwà títọ́ inú rẹ̀ bẹ́ẹ̀ ni ó bọ́ wọn gẹ́gẹ́ bí kí ni wọ́n pè ìwà títọ́ inú ó rẹ̀. ṣe ó bójútó inú Ọlọ́run dẹ̀ dùn sí inú Olúwa dùn sí wa o. Amen. He chose David, his servant, and took him from the sheepfolds, from tending the ewes that had their young. He brought him to be the shepherd of Jacob, his people, of Israel, his inheritance. So, David was their shepherd with an upright heart. He guided them by the discernment and ẹ wo èdè skillfulness. yẹn o ó bọ́ wọn gẹ́gẹ́ bí ìwà òtítọ́ inú rẹ̀. He took care of them faithfully from his heart. ẹ wo ìgbà tí Ọlọ́run bá olùṣọ́ àgùntàn Ísírẹ́lì sọ̀rọ̀ ẹ jẹ́ ká wo díẹ̀ nínú iṣẹ́ olùṣọ́ àgùntàn téèyàn bá jẹ́ alábòjútó tàbí olùṣọ́ àgùntàn Ezekiel 34 verse 14 to 16. Let's look at some of the characteristic features of a shepherd. tó olùṣọ́ àgùntàn an gbọ́dọ̀ overseer. ṣe gẹ́gẹ́ bí ipò rẹ̀ The word of God to the Bíbélì shepherd. sọ̀rọ̀. Yes. ni ó bọ́ wọn ní pápá oko dáradára bẹ́ẹ̀ ni iṣẹ́ àti lórí òkè gíga ísírẹ́lì pé bọ́ nìyẹn kan bọ́ wọn. Yes. ní agbo wọn ó wà bí Dáfídì ṣe bọ́ Ísírẹ́lì kan bọ́ níbẹ̀ wọn. ni wọ́n ó dùbúlẹ̀ ní dọ́là agbo dáradára dọ́là Ísírẹ́lì ò lè má ka sáàmù torí gbogbo orin tí Dáfídì kọ sí wọn létí ó sọ̀rọ̀ ìrìn àjò bọ́lọ́run ṣe máa ràn wọ́n lọ́wọ́ See, ó bọ́ tomorrow the wọn. Israelites read the book of Psalms, which entails their journey from ẹ now bá tiẹ̀ then ka ẹnu yẹn á máa dùn till kó the bọ́ coming wọn. of God. ó ṣe gbogbo ètò kó tó lọ. God ó he kó wọn kó provided òun aṣọ. all things before he left. ó yíṣẹ́ ìránṣẹ́ àwọn àlùfáà padà. He changed the àwọn tó mi ru priesthood. igi tẹ́lẹ̀ tó mi gbégi léjìká. Those who have been ó sọ wọ́n dakọrin ó sọ wọ́n dakọrin ó dáhùn èlò orin kalẹ̀ ó sọ wọ́n dakọrin ká máa yin Ọlọ́run nínú changed ìtẹ́ máa gbé léjìká no mọ́. burden again, àpótí ẹ̀rí ti dá yìí rẹ̀. because the ark has been installed. ẹnu pókọ̀sì kù nínú iṣẹ́ ìránṣẹ́ wọn pé àwọn gbàgbàrà ẹ̀fí kan ṣe kò síbi tán ń gbà kó tí léjìká lọ It's mọ́ only kò the síbi tán ń gbé shipwreck. àgọ́ lọ mọ́. There is no So all of them carrying about no the ark of the covenant. adènàní 4,000 choir 4,000 bóyá wẹ́n á ti wà nú ayé òde òní mẹ́ àwọn ṣọ́ọ̀ṣì tó tẹ̀ máa jẹ́ 4,000 choir ò ní pọ̀ akọrin 4,000 among Levites. We have about 4,000 choir members. tó dẹ̀ ti orin tán máa kọ bí òun ní gbogbo ẹ̀ ló wà nù sáàmù yìí. And all the songs are extracted from the book of Psalms. He fed them. ó bọ́ wọn. God fed gbogbo them. Ísírẹ́lì ń retí ẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. The only wọn ò tí ì Israel olùṣọ́ is àgùntàn waiting méjì ẹ̀ for láti the gbà tó tẹ shepherd to lọ. come. wọn ò rí irú ẹ̀ nígbà tó tẹ fi wọ́n lẹ̀ lọ. They have never seen a shepherd like that. ìgbà tí Jésù náà wà ń lọ pé tí mo sọ And kó when lè yé. Jesus was ẹ jẹ́ ká wo returned, èdè tó lò fún bàbá wa Pétérù. let's look at the language Lẹ́yìn Jesus àjíǹde. used for Peter after resurrection. Jòhánù orí kọkànléníogún. In John chapter 21, Jòhánù orí ìkọkànlélógún. John 21, Yes. ẹsẹ̀ ìkẹẹ̀dógún. verse 15. ǹjẹ́ Yes. lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán jésù wí fún símónì pétérù pé símónì ọmọ jónà ìwọ fẹ́ mi ju àwọn wọ̀nyí lọ bí? Ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni olúwa ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Ó sì wí fún un pé máa bọ́ àwọn àgùntàn mi. Àmín. Pé lóòótọ́ ni ìfẹ́ Ọlọ́run ó kalẹ̀ ní ọkàn wa. Pé lóòótọ́ ni ìfẹ́ Ọlọ́run tàn ká ọkàn wa.
ni wọ́n bẹ̀ pé ṣé ìfẹ́ mi tàn ní ọkàn rẹ ojúṣe kan tí o lè máa fi ìfẹ́ yẹn hàn bọ́ àwọn. àgùntàn mi. Love is demonstrated by giving out. If you don't give out, you don't love. You demonstrate it by releasing what God has given to you to others. When you don't release that, there is no love in you. The evidence of our love for God is to feed his lambs. Must give out and take care of them. Máa bọ́ àwọn àgùntàn mi. Feed my lambs. ẹ̀mẹ́ta ló bí. He asked him 3 times. Kódà Pétérù fẹ́ bínú lẹ́ẹ̀kẹta. The third time, Ṣùgbọ́n kò lè bínú. Peter Ojú ẹ̀rẹ̀ was wẹ̀sì. Ó rẹ̀. almost Ṣé mo pé weeping. Pétérù jẹ́ nìkan tó máa ń ṣe girigirigiri? Ó ti ń dáhùn. Olúwa mo fẹ́ràn ẹ́. Olúwa. He had been responding, Bàbá àdẹ̀kẹta. God, I love you. Olúwa ó mọ ohun gbogbo. Say, Ó mọ Lord, ohun you gbogbo. knows Ó all mọ ohun things. gbogbo. You know all Ìwọ náà things. mọ̀ pé mo fẹ́ràn rẹ. You know I love Ó you. dà tó bá rí bẹ́ẹ̀. Máa bọ́ If it is true, ó wá gbé sọtẹ́lẹ̀ Feed my má flock. sa fágòtàn mi o má kiri bọgbó fágòtàn mi o don't run away from Torí my ó- sheep. tó bá yá ibi tó fẹ́ lọ náà ni kó máa Eventually, lọ they will want to Má sa- mislead you. ibi tó fẹ́ lọ náà ni kó máa They lọ will ó ti sì gbé want to kalẹ̀ mislead you. Don't do that. ìtàn dẹ̀ fi wá pé lóòótọ́ nígbà tó yá And history revealed that, nígbà wọ́n ní ó sọ ti ikú tó máa that fi yìn God- lógun Jesus was talking about the type of máa lọ pé tó wá ń persecution. lọ báyìí The church ordered Peter to run away. olùgbàlà wa pàdé ẹ̀ lójú And ọ̀nà he met Jesus Ó on dẹ̀ the mọ̀ way. pé Jésù ni. And he knew it was bàbá bó Jesus. lẹ́ ń lọ He asked Jesus, Ibi where tó are ti you ń bọ̀ going? ni mò ń lọ, mò ń And lọ Jesus kú. said, I'm going to where you are coming from. and he got the message ibi tí ò fẹ́ lọ wọ́n á mú ẹ lọ. Where you didn't want Ó to ṣe go, lọ they want to dára take rẹ̀ you. pé kankan That má was gbélé how lórí. he went to surrender himself. Ó ní oore kan ní ká ṣe fún mi Do me a favor. ẹ gbẹ́sẹ̀ mi sókè ká ẹ jẹ́ kí n forí balẹ̀ lọ sọ́run Crucify me headlong. ibi tí ò fẹ́ lọ ló lọ. Where he didn't want to go, he was pushed to go. bí ṣíṣe iṣẹ́ ìránṣẹ́ it takes action láti tọ́jú àgùntàn àgùntàn ló nira jù láti tọ́jú láyé àgùntàn The sheep is very difficult to feed àgùntàn and to take care of. Very difficult. so ó ní wàhálà tiẹ̀ nínú It has its tó own jẹ́ pé èèyàn fẹ́ yẹrí delicacies máa bọ́ and àwọn problems. But continue to feed them. ẹlòmíà ní pétérù ní Some will say, ẹ̀jẹ̀ to àpótẹ́lì Peter. wa kí ló sọ fún wa Acts 20 Then what did our apostle say in kí ló Acts sọ fún wa chapter 20? ṣe àwọn àpótẹ́lì orí ogún Acts chapter 20. ẹsẹ̀ 20 ọ̀dà ẹ̀jẹ̀ ká wo Acts 20 but ibẹ̀ yẹn gan kọ́ ni mo fẹ́ lò exactly but ẹ wo bí Acts èmi kò ti 20 fà sẹ́yìn bẹ́ẹ̀ ni láti sọ ohunkóhun tí ó ṣàǹfààní fún yín bẹ́ẹ̀ ni àti láti máa kọ́ yín ní gbangba Eh. àti láti ilé dé ilé. bẹ́ẹ̀ ni How I did not shrink from telling you anything that was for your benefit òun fúnra ara ẹ̀ nìyẹn and teaching you in ohun public tó ṣe meetings. ìjọ láǹfààní ni Paul ń mú jáde níbẹ̀ yẹn ohun tó ṣe ìjọ láǹfààní ló ń mú jáde The benefit, what olùṣọ́ benefits the àgùntàn church ohun tó máa is ṣe wọ́n what láǹfààní Paul brought kì í ṣe out ohun tó máa there. dáyé wọn But what ó lóun sọ ní benefit gbòòrò them? He ó lóun spoke tó it ń wọlé wàá bá in wọn lójú public and he speaking ẹ wá wo it èdè tó lò house ní to ẹsẹ̀ house. kejìdínlọ́gbọ̀n Look at verse 28. thank you Take care Yes. and be on guard for yourself. Spirit has appointed you bishops. àwọn alàgbà ló ń bá sọ̀rọ̀ yẹn o He was talking to the elders. ẹ kíyèsára yín Bẹ́ẹ̀ni. àti sí gbogbo agbo tí ẹ̀mí mímọ́ fi ń ṣe gbó alábòjútó gbó rẹ̀. agbo gbó agbo The fold of gbogbo God. wọn pátá All of them, àtọmọ kékeré both young àtàlágbà And àtàrúgbó old. kì í ṣàwọn ọ̀dọ́ nìkan kì í ṣàwọn obìnrin nìkan gbó male and agbo female, all. láti máa tọ́jú ìjọ tí ẹ̀mí Ọlọ́run mímọ́ fi yín ṣe Which the Holy Ghost has Alábòjútó rẹ̀. made you an overseers. alábòjútó ni wá o. We are overseers. ẹni wọ́n dé fìlà àbá dé fìlà àbá àgbèsè ẹni Whether they sọ́run use àníkàn chain or bójútó whatever. agbo ẹ The bójútó agbo duty is to take care of the church. ẹ bójútó agbo. The duty is to take care of the church. wọn náà ń jẹ archbishop àbá jẹ archbishop Whether àbá they are jẹ archbishop kóòpù or ẹ pope. bójútó agbo. Take care of the Ah. church. To Tell- shepherd, tend, Oh, then. and feed, Má gbọ́. and guide. má lọ sílùú òyìnbó to shepherd To shepherd, yes tend, tend and feed, feed and guide and guide. the church of the ẹ̀rí Lord. bẹ́ẹ̀ yẹn èdè yẹn clear darí wọn báyìí You tend them gently. fún wọn lóúnjẹ Give them food.
lẹ́yìn ìgbà tó bá fún wọn lóúnjẹ. After giving them food, ọ̀rọ̀ a máa ṣe wọ́n jẹ́jẹ́. begin to máa tend them fọwọ́ re wọ́n. because they are fragile. fọwọ́ re wọ́n. Take care of them carefully. Guide them. máa mọ ògiri yí wọn ká. ibi Guide them. má kọjá abẹ. Give them direction. very delicate job. orí ẹ̀ la máa gbèrè sí o. We will be rewarded on that, please. orí ẹ̀ la máa gbèrè sí o. We will kò be sẹ́ni tó máa rewarded bèrè on iye that. fìlà tó dé o. Nobody will ask how many àti ilé iṣẹ́ ẹni crowns tó gbé or sọ́run heart or o. orí chains ẹ̀ you put orí on. ọkàn On taking care of ẹgbẹ́ ni bàbá souls. wa ni ìyá ṣe màlúù ni Olúwa ń tọ́jú. Paul say, is it ox that God is after? kì í ṣe jẹ́ẹ̀tì tí ẹ rà mọ́tò tí ẹ gùn ló ká Ọlọ́run It's lára. not the cars torí of àṣẹ ti wà you màlúù bought tí ń pakà that- ẹ má ṣe pa wọ́n ní. that God is concerned with, but those people that work for me màlúù and tó what fi tọ́jú people ẹ God is after. ẹ̀bá àwùjọ kẹ́ra jẹ́ẹ̀tì fún kò ní gbé jẹ́ẹ̀tì lọ sọ́run. The person taking care of you, whatever you buy for the person, he ẹ̀bá will definitely not take to heaven. ẹ̀kọ́ àjàalẹ̀ kẹ́tù kọ́ láti àjàalẹ̀ lọ sókè tó bá fẹ́ jọ́sìn kó lọ jọ́sìn ní àjàalẹ̀ tó bá fẹ́ tún gbàtẹ́gùn kó gorí òkè orí òkè alájà 98 kò ní gbé kankan lọ sí ọ̀run. No matter the nature of the building erected for him, he cannot take anyone to heaven. ṣùgbọ́n nígbà tán bá gbé ọ lọ sí àjàalẹ̀ tán bá ní kó máa gun àjà 78 bọ́ wọn. But when they provide for you materially, feed them, feed the flock. Feed the flock. wọ́n gbé ọ jáde kúrò lájàalẹ̀ o. Because Bọ̀ bá dákẹ́ o. eventually you will be carried out of your tó bá lọ magnificent dákẹ́ building. sí 100 kìíní lókè nǹkan tó máa fi rí ọ̀kadà àmọ́ o. If you die at the Bọ̀ bá lọ 100-story building, lókè. they will definitely lower you down. ó ń bọ̀ lálá tó You kò are kí coming ló ń bọ̀. down. yẹ̀yẹ́ gbogbo ìgànnà òkọ ìjọ kan ló máa rì. All the flowers, gbogbo ilé Solomon fade away Olúwa bí dànù. all the house of Solomon were ó bí dànù. faced off by God. I was there. Kò sí kankan. It's Olúwa bí only dànù. ruins that are there. bọ́ wọn. Feed them. bọ́ wọn. Feed them. ṣe náà ń fọwọ́ rè jọ bí abiyamọ. You tend them. abẹ́rẹ́ abiyamọ. You feel their temperature. abiyamọ. ojú ẹ̀ ò máa ojú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ ṣé kò sí. You observe them. jẹ́ kí n wò. You observe them. ṣé o ti jẹun báyìí. Their countenance. ṣé o ti jẹun. bí ọmọ abiyamọ. Oya, wàá sùn. As a nurse, you tend them and take proper care of them. ẹ máa ràn wá lọ́wọ́ o. The Holy Spirit will help us. àbójútó tá ní ká ṣe nìyí. That's the lọ́dà Yeah, alábòjútó we are ordered to àgbà do. ni àwọn alábòjútó kéékèèké wà olórí ìsọ̀rí wà olórí gúrùpù wà olórí kankan wà. under the general àwọn tí a overseer kó sábẹ́ are wa other yẹn overseers under them. primary job wa ni kí a bójútó wọn ọkàn tó ń lọ sí ìjọba ọlọ́ọ̀. All the souls under you as an overseer are to be taken care of. Souls that go to the kingdom gbàtí of bàbá God. pétérù máa lu lóòtẹ̀ ó ní kì í ṣe àfẹ́pá ṣe wọn ò gbọ́dọ̀ fọ́ọ̀sì ẹ ṣe tìfẹ́tìfẹ́. You must do it according to Peter. You must do it willingly, not, wọ́n ṣe pé not wọ́n fagídí forcefully. mú ọ Not láti forcefully, inú ọkàn rẹ but wholeheartedly. torí olùṣọ́ àgùntàn àgbà ń bọ̀ Because the chief shepherd is ó ń coming. bọ̀ náà ọ́. The chief shepherd is coming. ó ní kì í ṣe ti èrè ìjẹ kó jẹ. Not because of what you are going torí to ẹ̀ tán máa ń gain. hùyàn nígbà tá a bá ní wàhálà tá a wá fẹ́ máa fagídí gbowó lọ́wọ́ ọjọ́ fagídí fi yẹn ẹ́ lẹ̀ ọlọ́run á tọ́jú rẹ̀ Don't yẹn ẹ́ extort, lẹ̀ you don't extort the yẹ̀yẹ́. church. The Lord will feed you. God is faithful, very faithful. Ọlọ́run jó lóòótọ́. ìgbà tí olórí bá dé bóyá olórí ẹni tá a fi ṣẹ́lé lọ́wọ́ àwọn nǹkan bíi méjì kan ṣe pàtàkì tá a sáré wò
kí n tó bọ́ sí. Any overseer must possess certain qualities. Ngbà tó ń lò nǹkan tí mò ń sọ ni pé the master of the house, the master of the steward will come. That's point number C. Is to be found, that servant, that steward is to be found doing what is expected to do when the master comes. In other words, iṣẹ́ tá à ń ṣe yìí, we must be consistent at the work. Ká máa ṣe, kì í ṣe pé ká ṣe díẹ̀ kó tirẹ̀ wá. Eléyìí tí mo ṣe yẹn náà ti tó kán wò kó bá wa níbẹ̀. This work we're doing, that is taking care of the food, we must be consistent here. It should not be said on me. So we should avoid delusion of sufficiency. That you have done a lot and so you want to relax or go on brief holiday. Jesus must meet us doing it. He must be met doing it. Bẹ́ẹ̀ni, ẹnìkan ló sọ ní Ọlọ́run ó wà níbí náà. Ó ní ọtún máma ka gbogbo ẹ̀. Ó ní Ọlọ́run tó jẹ́ bàbá dáadáa. Ó ní tó bá ó ṣàánú fún ọ báyìí. Ṣé ó ti parí iṣẹ́ pẹ̀lú ẹ̀rí ni? Ó tó bẹ̀rẹ̀ àánú mi tó máa ṣe fún ọ. Tó bá sọ pé ẹyin bá mi yin lọ́run ló ń jáde níbẹ̀ wà tún ra àánú gbà. God's mercy is continuous. Ó ní bẹ́ẹ̀ ni God shows you mercy. Tí a bá parí iṣẹ́ kan, testimony, ó ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ mi ni. Another mercy. So if you are, the end of it, one accomplishment is the beginning of another. Tí a bá ti ṣe kan báyìí tá a káwọ́ sókè, jópẹ́ kò yín lọ́run lóko. If you accomplish something for God, thank God. Another one begins. That's the beginning of another one. So a gbọ́dọ̀ máa ṣe títí ó fi máa dé. We must continue. We shouldn't go on holiday. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. Amen. Èdè ńlá kan mi ò fẹ́ gbàgbé tó máa ṣerú ẹ̀kọ́ yìí tí Paul lò nípa Timothy tó lò nípa Timothy ní Philippi orí kejì. Philippians chapter 2 verse 19. He used this statement. Ẹsẹ̀ kọkàndínlógún dé kọkàndínlógún. Yes. Ṣùgbọ́n mo ní ìrètí nínú Jésù Olúwa. Bẹ́ẹ̀ni. Láti rán Timothy sí yín ní lọ́ọ́lọ́ yìí. Bẹ́ẹ̀ni. Kí èmi pẹ̀lú lè ní ìfàyàbalẹ̀ nígbà tí mo bá gbúròó ìjókòó yín. Nítorí èmi kò ní ẹni onínú kan náà tí ó dàbí rẹ̀. Onínú kan tó dàbí kẹ́ni. Tí ó dàbí rẹ̀. Ó fi inú kan bá Paul rìn. Tí yóò máa fi tinútinú ṣe àníyàn yìí. Bí a bá ti fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ yìí. When we want to be involved in this ministry. A gbọ́dọ̀ fẹ́nu kan bá àwọn tá a jọ ń ṣiṣẹ́ rìn. Onínú kan. We must do it with singleness of heart. And that is why. Olórí kan relate with the church with bitterness. Góòlù ibi tá à ń lọ ó gbọ́dọ̀ yí àwọn tí ẹjọ́ jọ ń rìn. Your followers must understand your objective and goal. Kò sí kọ̀lọ̀kọ̀lọ̀ kan. Everything must be played. Kò sí kọ̀lọ̀kọ̀lọ̀ kan. There shouldn't be any hidden agenda. Because whatever they see in your hand, they will follow after you. Because one day you are moving away from here. There is no secret agenda. Nobody is a champion. Only Jesus. Clear. So, Timothy was taken after Paul here in the ministry. It is a joy to produce children that will be more than us in the ministry. And those type of people are in the church. They might not yet comprehend it today. They might still be gambling, so to say, today, but eventually the revelation will come. The man through whom I got born again then cannot holistically describe what I will be. Nobody knows the end, the future of a person. That deposit in you, that deposit. The installment of God in you. Adonlane. So ojúṣe wa ni pé kenu àwọn tá a jọjọ ń ṣiṣẹ́ kenu wọn fẹ́. We must gladden the heart of the co-workers. Àwọn kan lè máa ronú asán òyìn òkan wá. There might be few that think contrary, but there will still be faithful ones that God will ordain. Wholeheartedly.
But some other people follow the things of the flesh. They specialize Yeah, in materialism. méjìlá ni Jésù yàn. Jesus has ẹyọ 12. kan nù méjìlá ni Júdásì. Only one out ló of so 12. ó so fúnra ara rẹ̀ òun He ló was para the rẹ̀. one that hanged kì í ṣe himself. Jésù ló pa òun ló para rẹ̀. He hanged himself. all the others pàpàtì oríire. àti All others ṣìbáláṣìbò ló prospered. ṣìbáláṣì àtẹni tó sọ pé kan òun fẹ́ tì kábọ̀. Even the one that doubted his resurrection. ìyẹn Jésù ò tún All ní of bẹ́ẹ̀ kó them lè rà. succeeded. Jesus didn't, because of that, eject them Pétérù from lẹ́ni the àkọ́kọ́ church. tó yẹ kó fokùn sí lọ́rùn kan Peter supposed to be excommunicated from tó ní the kí church. sẹ̀kọ̀nà bá gbéhùn kí sẹ̀kọ̀nà gbéhùn tó ń bá rí rí. He cursed himself. tépétépé ló that ń he ṣe. never mi knew ò mọ Jesus. mi ò tẹ́ ẹ mọ kẹ́tẹ́ ń sọ. He cursed himself that he never knew Jesus. Jésù tó yọ sí. ó ti gbé àdó kan sínú ẹ̀ Jésù tó yọ sí. Jesus had deposited his mind in him. Jésù tó yọ sí. bẹ́ẹ̀ ló jálùdò. He dived and attempted drowning. àwọn ọmọ tọ́lọ́run fi ránṣẹ́ sí wa ẹni ńlá ni wọ́n. The children God sent so to gbogbo us ẹ̀yin are ẹni ńlá ni great. yín. They are great ojúṣe children. wa ni pé ká Our ẹni ńlá ni duty yín. is ẹ to má rí ara lift yín you lẹ́nìyàn up. rẹ́dẹ̀rẹ́dẹ́. Don't relegate yourself. ẹ̀yin náà tú ọkàn yín payá ẹ̀fẹ́ ní kan bá wa Open ṣiṣẹ́. your mind and walk with us with singleness Ó of tán. heart. ìgbà ẹni ìkan rere tọ́lọ́run gbé sínú rẹ̀ á jáde. Then ìgbà ẹni ló máa láyọ̀ láyé. God You impute can't be in you fulfilled will be until you accomplished. offer your best. You can't be fulfilled. And you can never be joyful until you offer your best. Wọ́n ń ṣẹlẹ̀ gẹ́ bọ́lọ́run rìn. A gbọ́dọ̀ fi ara wa lélẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run ní wa lò. You will be so happy. A gbọ́dọ̀ lóso. Bẹ́ẹ̀ ló wáyé. It is then that you have come to the world. Ó sọ̀rọ̀ Epafra. Ó nítorí iṣẹ́ Olúwa ló ṣe ṣàìsàn You lójú. say even Epaphras, because of the work of God, was sick Ó unto the lọ́lọ́run point ṣàánú of fún un. death. Ó But nítorí God iṣẹ́ Olúwa had ló ṣe mercy on ṣàìsàn him lójú ikú. because of the ministry. Ìyẹn lu ara ẹ̀ títí tí ó bọ́ sínú àìsàn. He díẹ̀. prayed and fasted and labored Ọlọ́run and became consistency sick. ló ń jẹ́ bẹ́ẹ̀. Consistency ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ló ń pín ni léèrè. Ọlọ́run á God fún wa will léèrè lórúkọ reward. Jésù May the Olúwa. Lord reward us in Jesus' name. Kókó kejì tó dẹ̀ wà lábẹ́ ẹ̀ ni pé a gbọ́dọ̀ ní We farada. must be able to endure, to persevere. Títí Olúwa máa fi dé a gbọ́dọ̀ Till farada. Jesus comes, we shouldn't retire. Tá à ń ṣe a gbọ́dọ̀ máa ṣe. We continue to do Ẹ wo what we, àwọn our apostoli duty. Acts chapter 6 verse 4. A fi ara wa fún àdúrà àti iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Acts chapter náà. 6 verse 4. He said we will give ourselves to A fi ara prayers wa fún and àdúrà the ministry àti iṣẹ́ ìránṣẹ́ ministry ọ̀rọ̀ of the náà. world. We give ourselves. Acts 26:22 mi ò lè ka gbogbo ẹ̀ jẹ́ kí n máa Acts yọ chapter díẹ̀ díẹ̀. 26, 22. Acts 26:22 yes. Ká gbọ́ èdè bàbá. And so I stand there Ẹ̀rí èdè testifying, yẹn. Gẹ́gẹ́ bí mo ti rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ Ọlọ́run ni mo dúró títí dòní. testifying Ẹ to ò ní small and yẹsẹ̀. great alike. Amen. Mo dúró títí dòní. I stand till today as I receive Ẹni help rí from God. 15 years ago ó yẹ kó bá ọ bẹ́ẹ̀ pé you are still standing on this ministry. Somebody Oh, that yes. saw you decades of years ago should see you today and thank God. Not that you have deteriorated. Ó ní bí mo ṣe iwájú Agrippa ló ti ń sọ̀rọ̀. He was Ó ní, talking before Agrippa. Ọba King, èmi kò ṣe àìgbọràn sí. I'm not disobedient to the heavenly vision. Bí mo ṣe ìrànwọ́ gbà lọ́wọ́ As Ọlọ́run. I receive help Bẹ́ẹ̀ ni from mo God, dúró dòní. I stood till today. Ẹ ò ní yẹsẹ̀ lórúkọ May you not Jésù. slide off in Jesus' name. Orí nǹkan tí Jésù máa pín wọn lérè sí nìyẹn pé ẹ ò Those yẹsẹ̀. are the things that Jesus will look at by Pé ẹ ò yẹsẹ̀. for rewarding us that you are Timothy steadfast. kínní 1 Timothy orí ìkẹfà ẹsẹ̀ kẹrìnlá. chapter 6, Orí ìkẹfà ẹsẹ̀ kẹrìnlá. chapter 6 verse 14. Flawless, irreproachable unto the appearing of our Lord Jesus Christ, the anointed one. Sọ Yorùbá Kí ẹ̀. ìwọ kí ó pa òfin mọ́, Bẹ́ẹ̀. lé àìlábàwọ́n, lé àìlẹ́gàn títí di ìfarahàn Jókòó Olúwa wa ti Jésù ẹ̀kọ́. Kristi. Jókòó ti Stand Bíbélì. by the word of God. Jókòó ti ètò ìgbàlà. Be a sticker to the word of Jókòó God. ti Be má a fi sticker to ìbàjẹ́ the ṣe word of láì ṣe salvation. ìbàjẹ́. Don't spoil it. Dúró lórí ẹ̀ títí dìgbà tí Jésù máa Stand dé by o. it till Má yẹsẹ̀ dìgbà tí Jesus comes. Jésù máa dé àwọn èèyàn á máa yẹsẹ̀ má yẹsẹ̀. Don't be adrifted till Jesus comes. Orí ìkẹrin Timothy yẹn kí n bọ́ sí kókó mi. Chapter 4 of the same Timothy, Ẹsẹ̀ verse kẹrìndínlógún. 16. Yes. Máa ṣe ìtọ́jú ara rẹ O gbọ́ abẹ́yẹn. àti ẹ̀kọ́ rẹ. Ìyẹn ṣe pàtàkì. Máa dúró láì yẹsẹ̀ nínú Àbọ̀ nǹkan gbọ́ wọ̀nyí. kọ́kọ́ tọ́jú ara rẹ̀. First of- Oh, personality. Mo ń bára mi sọ̀rọ̀ èmi gan mo ṣe kọ́kọ́ bára mi sọ̀rọ̀ lé láàárọ̀ ẹ̀ nìyẹn. That's how I spoke to myself this Mo lọ morning. sísàlẹ̀ mo lọ jẹ́ pọ̀pọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀kọ́ Bible study next week mo fẹ́ ṣe lẹ̀ bẹ́ẹ̀ lọ́kàn mi hó pé
kí n lọ máa gbé jókòó ti kọ̀ǹpútà kí n máa ta mo ní Peter kọ́kọ́ tọ́jú ara rẹ̀ náà. Then I spoke to myself that I should first of all take care of myself. Ìwọ gan ti jẹun náà. Eat first. Ìjọ á jẹun kọ́kọ́ lọ The jẹun náà. church will eat. Mo ṣe lọ ká ti Go and take care of yourself. Kódà mi ò dé di Bible study ọ̀hún títí mo fi ń bọ̀. Mi ò fọwọ́ kan. Mo lọ jókòó mo kọ́kọ́ jẹun yó. Tọ́jú ara rẹ. Take care of yourself. Tọ́jú ara rẹ. Take care of yourself. Àti your ẹ̀kọ́. teaching. And your teaching. Kó o máa yẹ ẹ̀kọ́ yẹn wò pé o ti Examine kú the òde kan tí teaching Jésù ní ká that you have ṣe. not moved away from it. Kọ́kọ́ tọ́jú ara But rẹ. take care of Wáyé yourself. gbàdúrà ka Find Bíbélì time to tọ́jú pray ara rẹ. And read the Bible. Torí nínú And àti mi ò bá feed. yọ ẹ̀ ò lè jẹun. If you don't feed, you can't feed others. Tọ́jú ara rẹ. Take care Tọ́jú of ẹ̀kọ́ yourself. rẹ. Take care of your teaching. O. Má yẹ ẹsẹ̀ nínú nǹkan wọ̀nyí. Don't go away from these. Kàsẹ́tà kò jẹ́ ká gbọ́. Persevere in these things. Ó rí bẹ́yìn. Hold to them. Faradà o, má yẹ ẹsẹ̀ o. Endure them. Dìímú It might not be easy. a máa nira o, ó máa It might nira o. be difficult. Ẹ̀yin olùbọ̀ Bíbélì, ẹ̀yin ẹ mọ̀ pé àti ka Bíbélì ṣòro àbí kò You know ṣòro. that to read the Bible is Ẹ difficult. o, àti gbàdúrà nǹkan. Even to pray is difficult. Mo máa ń sọ fún yín ìjọ́ mi tó bá débẹ̀ tó bá fẹ́ nira màá jókòó báyìí. Màá ní mo dé o, ó ṣáà mọ̀ pé mo present. Some critical period I might sit down Ṣé àmọ̀ pé ibi tí mo ti sọ̀yìn àdúrà ti and bẹ̀rẹ̀? inform God that I'm Bàbá mo around. dé o, That I'm around. mo wá sọ́dọ̀ rẹ gbà mí o, bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀. That I have come to Ìgbà mi you. òun ló fi Lift me ọ̀pọ̀lọpọ̀ ló up. máa ń wá sí mi Help me. lọ́wọ́ màá ní mo dé o. Help Màá ní me. wákàtí tó tiẹ̀ wá ó tiẹ̀ nira. It might be a difficult Money. period. Mo fẹ́ ọgbà gbogbo Olúwa olóore. Bàdúrà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. That's how prayer starts. Ìkẹ́tì ẹ̀wà tí mo ń kọṣá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìwé tó wà nínú ilé mi ti jó mọ́lé. Jésù tọ́ mi lọ́nà rẹ̀ tọ́ mi jẹ́jẹ́ lọ́nà rẹ̀. Èmi kò lágbára láti ṣe mo máa ń kọ́ ní tèmi o. Mú mi láginjù ayé já. I do reflect on my me. helplessness before God. Tọ́ mi. Then asking God to lead Jésù me. tọ́ mi kí n máa ṣá. To lead me so that I will stray no more. Mú mi láginjù ayé. Jésù tọ́ mi láyé. Àkòrí orin yẹn Jesus lead me lest I stray. Kò sí nínú RH ó wà nínú RS ó wà nínú RS ìwé yẹn ti jó mọ́lé so àwọn ìwé orin àwọn ọmọ ti kówé orin lọ. Ká ní pé ìwé orin wà màá ti gbé ìwé orin màá ti tó ká ẹsẹ̀ bíi mẹ́ta sórí torí ibi tí mo bá ti jókòó tádùá bá ti ṣòro ó gbà ni mo ti máa ń. Because song helps Before when you you know are it tired mo ti bẹ̀rẹ̀ of sí prayer. gbàdúrà. Ìjọ mi máa 3 hours mi ò tí ì lọ lẹ́gbàá tádùá ò ṣe gbà. Because some other time God will take over and help you and lift you up. Ó nira ni. Because it is difficult. Persistent in this thing. You have to continue to do it. Ẹ̀rí báyìí mo ń ké lókun lọ. Gbogbo ìlú òkú ń lọ yàtọ̀ sí corona. Òkú ń lọ yàtọ̀ sí corona. People are dying every day. Unbelievers all of us are locked up. And all believers Kò are dẹ̀ locked up. ìgbàlà ò lè ṣẹlẹ̀ tá a bá jáde. There can never be salvation Kò without dẹ̀ sùn tọ́lọ́hún ní ìdí ní our koro láwọn tó ń needs. kú yẹn. Kò ní ìdí kankan. Those who Tó bá ti die, gbọ́, they need the Jésù gospel. Olúwa mi. If they Mú mi dọ́rùn. embrace Jesus, Jẹ́ kó kú ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn. if they embrace Jesus, Mo ló máa lo ẹ̀yin ọmọ Ọlọ́run. they, Mo ní mo ló they máa will lo ẹ̀yin. accomplish. Ó gbá èṣù lójú gbé. If somebody got born again and died the next Ìbá day, àjẹgbẹ́ gbòdì ní tẹ́lẹ̀. he has Kó succeeded. gbọ́ ìrere. Kó gbọ́ ìrere. Might that belong to Ogoni fraternity, if he hears the gospel, Sọ fáwọn ọmọ Ọlọ́run. Ṣètò ní ká máa You are jáde saying díẹ̀ true. díẹ̀. À máa jáde lọ́sàn-án. if we are now that we are released to go out, Òkú mi we'll be lọ. going out, Òkú mi lọ. souls are dying. Ìgbà tó ń bá tún ní ká tilẹ̀ kú mọ́ra. Ṣùgbọ́n bẹ́ẹ̀. And when we are Mo asked ti to bẹ̀rẹ̀ pẹ̀lú lock akéde. Mo up, ti ní ká kéde bá mi bẹ̀rẹ̀. Kèrè ẹ̀dẹ̀ ṣàkéde. Gbogbo yín ló máa kéde. Gbogbo nǹkan tá a máa fi kéde ni mo máa gbé lé wa lọ́wọ́. Àmà òkú ẹ̀ láwọn tó kú Kánò ni láì sí corona. Ẹ wo ní Adamawa state. Ẹ wo ní Bauchi state. Tó kú ń lọ ìgboro ńkọ́. Òkú ń lọ. souls are dying. Tó dẹ̀ jẹ́ pé ọ̀gọ̀rọ̀ wọn máa kankan nípa Jésù olùgbàlà. Most of them didn't have no relationship with Jesus.
ṣé kí ayé parun tán? Do we expect the whole world to perish? Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. Nǹkan tó fi lé wa lọ́wọ́ nìyẹn o. That's what is committed into our Tó fi lé hands. wa lọ́wọ́ nìyẹn o. Ká ṣọ́, ká dẹ̀ ṣe, ká dúró nínú rẹ̀. Do it and abide in it. Blessed is that servant. Verse 46. Who, when he come, he shall make him the ruler over his house. Jẹ́ kí n fẹ́nu kàn jẹ́ ní ṣókíkà tó máa lọ kókó bíi méjì ló wà lọ́kàn mi níbẹ̀. Ẹ má gbàgbé. Gbogbo ẹni tó bá sùn nínú Jésù. Anybody that sleeps in Jesus Ẹni ìbùkún ni. is a blessed person. Tó bá gba Jésù kó tó kú. If he accepts the Lord Jesus before he dies, Alábùkún ni fún àwọn òkú tó kú nínú Jésù láti blessed àkókò are yìí the lọ. dead in Christ before this time. Kéèyàn kọ́kọ́ sẹ́tù lọ́kàn wa. So you must know that. Péèyàn kọ́kọ́ clear. Get that clear. Bẹ́ẹ̀ni ìbùkún ni wọ́n. That they are blessed people. Ìgbà tí Paul ẹ jẹ́ kí n lo èdè bàbá wa Paul méjì kí n fi gbà lẹ́sẹ̀ kó yé wa. Kọ́ríńtì kejì. Second Corinthians chapter 5, kẹjọ. verse Orí 8, verse karùn-ún 8. Bíbélì ń sọ̀rọ̀. mo ní Mo ní àwa ní ìgboyà bẹ́ẹ̀ni àwa sì ń fẹ́ kí a kúkú ti inú ara kúrò bẹ́ẹ̀ni. kí a sì lè wà ní ilé lọ́dọ̀ Fún ẹni bá Olúwa tẹnu ara kúrò bó ló ń lọ. ilé lọ́dọ̀ Tó bá ti gbà Olúwa. tẹ yes. Anybody Nítorí- that moves away or depart from the flesh will be with the Lord Ìgbà tí at Paul home. máa sọ nígbà tó ń sọ ní Fílípì orí kẹ́ni 21 ó lo èdè ńlá méjì níbẹ̀ yẹn. Paul used a very strong Nítorí sọ pé language in wà ní Philippians iyèméjì. chapter 1. Ẹ tẹ̀ jẹ́ kàkà 21-23 21-23 kí n má sọ látòrí Philippians 1 verse 21. nítorí Yes. ní ti èmi láti wà láàyè jẹ́ Kristi láti kú jẹ́ èrè Láti kú kí ló jẹ́ o. jẹ́ die èrè. Wọ́n ní is ìgbàgbọ́ tó gain. bá kú kí ló máa rí gbà. Èrè Gain. èrè To die èrè. is gain. For me to live is Christ, is life in me, and to die is gain. 23 yes. ṣùgbọ́n èmi ń bẹ ní iyèméjì mo ní ìfẹ́ Ikú òun bí káwà lọ́dọ̀ Kristi ó dáa ju gbogbo tá a bá ní láyé. To be with Christ is better than So, staying here. Onígbàgbọ́ tó bá lọ níbí Anybody ibi tó dáa goes jù. to a more excellent place, Ó lọ síbi tó dáa jù. not to a suffering place. Isaiah 57. Now Isaiah Mi sọ látọ̀dọ̀ 67. wòlíì. Mi sọ látọ̀dọ̀ wòlíì kó lè yé wa dáadáa. 57 verse 1 and 2. olódodo ṣègbé Bẹ́ẹ̀ni. kò sí ẹni tí ó kà á sí a mú àwọn aláàánú kúrò kò sí ẹni tí ń rò pé a mú olódodo kúrò ṣáájú ibi. Bẹ́ẹ̀ni. The righteous man perishes, and no one lays it to heart. And merciful and devout men are taken away with no Ọlọ́run máa one ń ṣe yẹn. considering. Ibi máa báyé. Ọlọ́run máa mú wa lọ kíbi tó dé. The world will be in Amen. trouble, Ètò but God yẹn ni would pé have ibi tó taken dáa these jù ló people máa mú away. wa lọ. He will Ayé take ò us ní to a mọ̀. better place. The Wọ́n world kàn will máa not be jẹun lọ náà aware. ni Ọlọ́run. Ibi ló dẹ̀ ń bọ̀ lórí wọn. And evil is Báwo ṣe coming máa rí upon them nìyẹn? Báwo from ṣe them. máa lọ nìyẹn tí bí máa And that is báyé? how we will just vanish suddenly. Ẹ máa ràn wá lọ́wọ́. The Holy Spirit will help us. Ṣùgbọ́n ẹ tún kíyèsí. Ẹ tún kíyèsí. Ṣé ẹ rí ẹni tó bá ìbùkún méjì kan wà tó ṣe pàtàkì? Ṣé ẹ rí àwọn ajẹ́rìíkú Jésù kó tí wọ́n ọ̀tọ̀? The martyrs of Christ will receive more glory. Ṣùgbọ́n ògo They ńlá have a ni. different glory. Ògo ńlá náà tún ni fún àwọn tó bá jẹ́ pé ẹnu iṣẹ́ ìránṣẹ́ ni wọ́n dákẹ́ sí. But at the same time, those who die on their post, they also will be Tí glorified. àwọn ajẹ́rìíkú lógo jù. But the Ṣùgbọ́n àwọn tó ti kú sẹ́nu martyrs iṣẹ́ are more tó fẹ́ pé glorious. iṣẹ́ yẹn lẹ́sẹ̀ títí ẹ̀ fi dákẹ́. Ògo ni. But those people that do the work Kò ṣe of pé- God till death, Kò ṣe pé ẹ̀rí They will be táyà glorified. lọ sí gbòòbò. not that Ẹni you wọn máa are gáàdì startled àti and máa fi lé destabilized. àwọn ọmọ lọ́wọ́ àwọn ọmọ á máa ṣe o. Ẹ ṣe pé ká má jẹ́ káwọn ọmọ dàgbà. Àwọn ọmọ á máa ṣe. The Ṣùgbọ́n a máa children sọ will be pé doing it. a máa ṣe bí ti Jòhánù. Ẹ̀yin ọmọ ẹ fẹ́ràn ara yín. We can be there supporting, telling them to continue to love one another. Èdè gbólóhùn kankan ni àgbà máa lò ṣùgbọ́n àwọn ọmọ á The máa elderly one àwọn ọmọ á máa pronouncing àwọn ọmọ á máa bá ṣẹlẹ̀. their blessing is on the Ẹnu children. iṣẹ́ yẹn la gbọ́dọ̀ dákẹ́ sí. There's no Àti fi ní àwọn absolute lọ́wọ́ àwọn ọmọ á máa ṣe. requirement. Àwọn á máa ṣe. The Ṣùgbọ́n àwọn children náà will be pàpà doing máa it. àmọ́ arúgbó lọ. So ológo lọ́pọ̀lọpọ̀. It's ológo very lọ́pọ̀lọpọ̀. glorious. Ẹ máa ka àwọn nípa ẹnu bàbí yẹn tó dá àkókò mi ti lọ mo fẹ́ ṣíwọ́ ká máa lọ. So ológo lọ́pọ̀lọpọ̀. Kéèyàn ẹnu iṣẹ́ yẹn gangan. Very glorious. Pé a ṣe síbẹ̀. Timothy kejì orí kejì ẹsẹ̀ kẹrìnlá kí n kàn fi ẹsẹ̀ yẹn sí. 2 Timothy chapter 2,
Verse 14. Verse 12. Verse 12. bí àwa bá fara dà á àwa ò sì bá jọba Ṣé ẹ gbọ́? bí àwa bá Bá a ṣẹ bá farada kí la máa bá ṣe ẹ̀yin ọmọ a ó Ọlọ́run. bá jọba Bá a bá ṣẹ kò lè ṣe ara òun rẹ̀. náà yóò sì ṣẹ́ wa. Ọlọ́run má jẹ́ àṣẹ o. Amen. If we endure, we shall also reign with him. Finally kẹ́kọ̀ọ́ ìparí ṣé ẹ̀rọ àwọn tó bá ń bá a ṣe tán jẹ́ kó rẹ̀ wọ́n. Those who are Òun là kà consistent, níbẹ̀ yẹn wọ́n á yà wọ́n sọ́tọ̀. God will For separate pátápátá them. ni. God will Ẹ̀ka separate verse 47 Matthew 24:47 Matthew 24:47. lórí gbogbo ohun tí ó Wọ́n- ní Ẹni ọ̀tọ̀ ni wọ́n á fi They ṣe are olórí peculiar kíni. people. Gbogbo ohun tí God ó will make ní- them Òun ni rulers. Dáníẹ́lì over orí his food. kejìlá ẹsẹ̀ kẹta olùlóòtẹ̀. Tí Daniel a bá fẹ́ chapter kẹ́kọ̀ọ́ lè yé 12 wa verse 3. ẹ lọ wo àwọn similar languages sí ẹ̀ tí mi ò ní kà lálẹ́ yìí ẹ lọ wo nínú Matthew 25 and Luke 12 wọ́n gbé jáde Daniel chapter 12 verse 3. àwọn ọlọ́gbọ́n yóò sì máa tàn bí ìmọ́lẹ̀ Àwọn yẹn máa tàn wọ́n á tàn They are going to shine. wọ́n á tàn àwọn tí ó sì ń yí ọ̀pọ̀lọpọ̀ padà sí òdodo yóò sì máa tàn bí ìràwọ̀ bó ṣe rí nìyẹn tí ẹ lọ́wọ́ nínú ètò ìgbàlá. If you are ẹ tàn. involved in work of soul winning, you are going to tó ẹ shine. lọ wo àwọn outline yẹn lọ kà nínú ilé ṣùgbọ́n kí n parí ẹ̀ sí Jòhánù orí ìkejìlá verse 26 kí n parí ẹ̀ síbẹ̀ ká máa Let's lọ. go to John chapter 12 John verse 26. 12 verse 46 ká parí ẹ̀ síbẹ̀. Jòhánù If anyone says me, yes. he must continue to follow me, Uh-huh. to cleave steadfastly to me, Uh-huh. conform only to my example in living, and if need be, in dying. And wherever I am, there will my servant be also. sọ Yorùbá ẹ̀ bẹ́yìn. bí ẹnikẹ́ni bá ń sìn mí tọ̀lé mi lẹ́yìn kí ó máa tọ̀ mí lẹ́yìn ẹ jẹ́ ká tẹ̀lé o. àti níbi tí èmi bá wà níbẹ̀ ni ìránṣẹ́ mi yóò gbogbo ẹni bá wà bá rìn ibi tí èmi bá wà ní kíní máa wà. As many that walk with him will be with Jésù him. lónìí wà nínú ògo bó làwa náà máa wà. Jesus today is in glory. We Ó also ti will kù be in glory. ó ti kà tán yes ibẹ̀ ni ìránṣẹ́ mi máa wà kò tí ì tán yes. bí ẹnikẹ́ni bá ń sìn mí Bẹ́ẹ̀ni. òun ni bàbá yóò bu tó o ọlá bá fi fún gbogbo ọjọ́ ayé rẹ ṣe ohun tó yẹ kó o Use ṣe your life to serve bàbá God. mi yóò bu God will honor you. ọjọ́ ìbu ọlá fún wa ń bọ̀ o. Our àwọn day ọmọ of ọjọ́ ò lè honor bu ọlá is fún coming. wa tó. The, ẹ má jẹ́ ìjẹ́ ó the bàjẹ́ nínú jẹ́. congregation might not honor us sufficiently. It varies from background ẹlòmíì ò mọ̀ bọ́n ṣe ń dúpẹ́ ẹlòmíì ò mọ̀ bọ́n ṣe inú ìjọ la ti ń kọ̀yàn. Some people's background do not know how Wọn ò lè bu ọlá to fún wa appreciate. tó. They might not be able to honor ẹgbà tí you. Paul ní ọlá ìlọ́po méjì Paul say double ọlá ìlọ́po méjì honor. ní ó involve pé kán máa fún wa ní nǹkan tá a máa jẹ aṣọ tá a máa wù tá a máa lò. It involves Ìsẹ́ni tó lè feeding bu ọlá fún wa and tó giving us ṣùgbọ́n bàbá what we yóò need. bu ọlá fún wa nígbà tá a But bá God délé. will honor Amen. us when we get home. Lórúkọ Jésù ẹ̀ ṣiṣẹ́ débẹ̀ o. The Lord will help you to there. Ó ń padà bọ̀ báyìí o. Jesus is coming. Ìpadàbọ̀ rẹ̀ ń He's coming. nínú kó dáa fún wa tàbí kó burú It's fún wa. either for us to Wọ́n ní kó bá benefit bá lọ́rùn or sọ. to Kò ní lose. burú fún mi nígbà tí Jésù We bá are going dé. to pray. It shall Ṣé not ló be máa dáa fún mi? ill with me when Jẹ́ ká Jesus gbàdúrà lórúkọ comes. Jésù Shall be Olúwa well wa. with me. For the Bible study, we worship you, we glorify you for the blessedness attached to it, for the listeners that have been blessed. Lord, accept our thanks in Jesus' name. And we pray that you help us to be faithful with whatever we are endowed with, or whatever God has handed over to us to do. That we should be faithful there, we be consistent there, and to persevere even in time of hardship. Lord, you give us the grace in Jesus' name. So that at the end of the journey, we also will reign with you in Jesus' name. amen In Jesus' name we pray. amen. The love of God and the fellowship of the Holy Spirit be with us now and forevermore.